Baba ni oruko Jesu agbe nga le kan si olorun emi mimo olorun emi mimo olo egbo ope wa fun afani nla ti e fi fun wa lati ri ifamiroyan ti akoko ninu osu ya 2014 olorun emi mimo olo egbo ope wa fun afani nla ti e fi fun wa si pe e o tun ri eto gbe yin ni ya 2014 oluwa egbo ope wa a se yin lo ba awon ba tori pe e ka wa ye lati ri ojo Sunday oni a ri pe tori pe e fun wa lanfani lati gbo oro re a n lo sinu oro re be loruko Jesu lo wa ba wa soro
latori ite wa oluwa ni oruko jesu wa ba wa soro nipasẹ oro re ni owuro yi abeke tun aye wa se abeke si wa niye oluwa olorun mi olewa wa se be a fi ranse yin ile te fe lo fun oro toni le lo oluwa egbe won wo be bi won o se lenu won oruko jesu oluwa egbe nu won soro oro iye oro idande oro ti o tun aye wa se ni oruko jesu le egbe nu won so be ni paris toni je ka le yin ologo oluwa jesu oluwa wa. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. We're all welcome to this morning service. And I pray that the Lord in his infinite mercy will make this service one that will move our lives forward in Jesus' name. Mo si gbadura yi pe isin toni yo je isin ti o mu ki aye wa ki o tesiwaju ni oruko Jesu. Today is the first anointing service in the year 2014. And we have been looking unto the Lord to see what the Lord has for us this year. And the Lord wants to revive us all this very year. So if we look at this, what this year holds, 2014, we can hear from all the prophecies that this is going to be a turbulent year, but not for the children of God. But what do we do, even though we are children of God, if we don't have a right standing with him, we will still be caught up with all the calamities that are within this year. Kila wa le se gege bi omo Olorun tori pe ti aba mu duro wa ohun gbogbo ti a ni o fe sele yi o le ba wa. Pray that the Lord in his infinite mercy will grant us the grace and the power to live right this year in Jesus' name. Mo gbadura pe ore ofe ati agbara Olorun lati gbe igbe aye ti o tayo ti o sumo Olorun Oluwa yo fi fun wa ni odun yi. Our text is taken from Psalm 85, and for emphasis sake we will read from verses 6 onwards. Ebisika wa ni arinu orin Dafidi orin Psalm 85 a bere kikare lati ese kefa. Will thou not revive us again that thy people may rejoice in thee? Show us thy mercy, O Lord, and grant us thy salvation. I will hear what God the Lord will speak, for he will speak peace unto his people and to his saints, but let them not turn again to folly. Surely his salvation is near them that fear him, that glory may dwell in our land. Mercy and truth are met together, righteousness and peace have kissed each other. Truth shall spring out of the earth, and righteousness shall look down from heaven. Yea, the Lord shall give that which is good, and our land shall yield her increase. Righteousness shall go before him, and shall set us in the way of his steps. Iwo ki yo tun so waji ki awon eniyan re ki o ma yo ninu re Oluwa fi anu re han fun wa ki o si fun wa ni igbala re emi o gbo bi Olorun Oluwa yo ti wi nitori ti yo so alafia si awon eniyan re ati si awon eniyan mimo re sugbon ki won ki o ma tun pada si were won nitoto igbala re sumo awon ti o beru re ki ogo ki o le ma gbe ile wa anu ati otito padera ododo ati alafia ti fi enu ko ara won ni enu. Otito yo ru jade lati ile wa ododo yo si boju wo ile lati orun wa ni toto Oluwa yo fun ni ni eyi ti o dara ile wa yo si ma mu asukun re wa ese ti o gbeyin ododo yo saaju re yo si fipase re se ona. Praise the Lord. Hallelujah. The Lord will revive us this year in Jesus' name. Oluwa yo so waji ni odun yi ni oruko Jesu. When we look at the Bible days,
We can see that true revival sprung forth when the apostles, the early apostles, waited at the upper room and received the power to function. But before then, they were personally revived. And the revival even sprung forth within their family before the church. So the topic this morning is Lord, revive us again. For us to be revived personally, we have to be sure of our standing with God. We all have answered the altar call when we were asked to surrender our lives, but how many of us are genuinely born again? This is a personal conviction. It's not about coming out, but truly within us, how many of us are genuinely born again? That is the beginning of walking in the path of righteousness. In fact, that is even the beginning of living a fulfilled life. Because we have to be sure of our salvation. It's not enough for us to say we are born again, and yet we still are not fulfilled in God's, in the things of God. How many of us are still wallowing in besetting sin? There's no way the Spirit of God and the Spirit of the devil will live in one body. One will have to give way for the other. So it's very, very important for us to be sure where we really stand with God. And that is the beginning of us being revived. First, after surrendering our life, we have to be sure that we have received the Spirit of God. Do you during Christ's farewell service to the apostles at the day of ascension, the Lord, there were about 500 of them in the service. But as Christ ascended, before he ascended, he told them that they should tarry in the upper room until they are endued with power. And out of that 500, only 120 went up to the upper room. The remaining 380 went back home. Nigbati Jesu Oluwa ti o nse isin dagbere lati go kiri orun si awon omo eyin re o awon ti o wa nibe je 500 people o si so fun won pe ki e to le gbagbara yi e gboro ri pe e farabale ni yara oke ke to le gbagbara sugbon awon ti o gbagbara ni yara oke won je 120 awon to ku won pada sile won ni. Those ones that went to the upper room, awon ti won lo si yara oke, they knew when they were to start the prayer, but they never knew when the prayer would end. They tarried before the Lord until that power came.
How many of us today tarry before the Lord without giving ourselves time with which to tarry before the Lord? Melo ninu wa loni lo ma wa ni waju Olorun pe titi ti ki wo akoko di igba ti o ma fi duro pe. So it's important that we must know that the power that we receive, it's from God. Agbodo din dan loju pe agbara ti agba o wa lati odo Olorun. There are many powers these days. Opolopo agbara oniruru agbara ni o wa loni. There are fake powers everywhere. Ani awon adamode agbara kakiri. And there are many tongues as well. Bakan na ni ani orisirisi awon egun. We must be certain of the tongues we've received, whether it's of God or not of God. Ani opolopo awon oniruru ede ahan agbodo kiyesara ki a mo ru ede awon ti agba. Let us open to Ezekiel. Let's open to the book of Ezekiel 13. Ezekiel 13. Ezekiel 13. Ezekiel 13 from verses 7 and 8. Lati ese ese keje ati ikejo. Have you not seen a vain vision? And have you not spoken a lying divination? Whereas ye say, the Lord said it, albeit I have not spoken. Therefore, thus saith the Lord God, because ye have spoken vanity and seen lies, therefore behold, I am against you, saith the Lord God. Eyin ko ti ri irun asan e ko si ti fo afose ike ti eyin wi pe Oluwa wi be ni emi ko soro nitori na bayi ni Oluwa Olorun wi nitori ti eyin ti soro asan eyin si ti ri eke nitori na kiyesi mo doju ko yin ni Oluwa Olorun wi. So it's important that we cannot deceive God. We can't do it for too long, even if we are prophesying. But let's always remember that a day is coming we'll be caught up with all that we're doing. A ri pe a o le tan Olorun be ni a ko si le gan ohun ko si a ba nse ki a ran ti wi pe Olorun ri. And these, with things like this, it is difficult for a church to be revived. Nitori idi eyi o wa nira fun ijo lati gba isoji. So for us to be revived, fun wa lati gba isoji, we must denounce everything that is not of God. A gbodo ko gbogbo ti ki se ti Olorun sile. And we must, if when we need this power, we must tarry before God. Ki a si wa oju Olorun ki a pe niwaju re. Tarry before him with pure heart, and definitely the Lord is more than ready to endure us with the power. Ki a wa si waju Olorun pelu okan ti o mo, a o ri pe laipe Oluwa yo gbe agbara yi wo wa. That is personal revival. Eleyi je isoji enikokan. Again, a family also has to be revived. Idile gan na gbodo gba isoji. How are we at home? Bawo ni a se je ni ile? How is our prayer life with the family? Are we carrying the children along with us? Because it's whatever we impart in the life of these children that the children themselves will be able to manifest in future. Nitori pe ohunkohun ti a ba gbe sinu aye awon omo wonyi oni yo ma je jade ni ojo waju won. If we bring them up the fear and admonition of God, they will also grow in that way. Ti o ba ye pe iberu Olorun ati igba ni nimoran ninu oro Olorun ni a fi gbe won ro won o dagba ninu nkan yi. There must also be one voice in the home. Ohun kan na ni o gbodo wa ninu ebi. The father will not be saying something else and the mother trying to indulge the children. Ki baba ki o ma so nkan ki iya ki o ma ye ohun ti baba so.
Both father and mother must have one voice with which to admonish the children. Baba ati iya gbọdọ fi ohun kan naa ma gba awon omo yin ni moran ki o ma gba won niyanju ko. And there must also be unity within the home. Bakan naa isokan gbọdọ wa ninu ebi. Let's remember that it's the unit, every family unit that make up the church. Ki a mo daju wipe isokan ninu ebi ohun ni o gbe ijoro. If the family is not in well brought up in the way of the Lord, then the church will also have problems. Nigba ti idile ti won o ba dagba ninu oro Olorun ninu lanu Olorun ijo yo ni isoro. We must also lead the children by example. Agbodo fi apere lele fun awon omo wa. What we don't want the children to do, we also must not engage in it. Ohunkohun ti a fe ki awon omo wa ki o se ki awa na ki a ma se ru nkan be. And these are what will cause revival within the family and also within each member of the family. Ohun ti yo mu ki soji ki o wa ninu ebi leleyi ati si ki soji gan ki o wa ninu aye omo ebi kokan. What are the things that hinder revival? Kini awon ohun na ti o le se okunfa idena si isoji? One is hypocrisy. Akoko na ni agabagebe. Isaiah 25. Iwe woli Isaiah ori ogun ese karun. Isaiah 25. It says Isaiah 25. Isaiah 25 says, sorry, Isaiah 5:20. Iwe woli Isaiah ori karun ese ogun. 25. So I think I'll get that passage again. Let's 5:20. Yes, I think it's 5:20. Isaiah 5:20. That's 5:20. Go on to them that call evil good. What's happening? My eyes, my sight. 5:20. Isaiah 5:20 says, "Woe unto them that call evil good and good evil, and put darkness for light, and light for darkness, that put bitter for sweet, and sweet for bitter." Iwe woli Isaiah ori karun ese ogun egbe ni fun awon tin pe bi ni rere ati rere ni ibi tin fi okukun se mole ati mole se okukun tin fi ikoro pe adun ati adun pe ikoro. In Job 5:20, I think Job 5:20, not Isaiah. It's Job. Iwe Job ori karun ese ogun. Is it 20? Yes. Job 25 says, "The triumphing of the wicked is short, and the joy of the hypocrite is for a moment." Job 25. Iwe Job ori ogun ese karun pe orin ayo eniyan buburu igba kukuru ni ati pe ni iseju kan ni ayo agabagebe. The triumphing
of the wicked is short, and the joy of the hypocrite is for a moment. Pe orin ayo eniyan buburu igba kukuru ni ati pe ni iseju kan ni ayo agabagebe. So we can see we can be getting away with hypocritical acts. Ale mamu igbe aye agabagebe wa ale mamu je. But it's for a very short while. Sugbon fun akoko kukuru ni. When a time is up, the Lord will always catch up with us. The second thing that hinders revival is greed. Greed. Not being contented with what we have. We're always striving for material things. Or sometimes even strive over gifts when we see someone is gifted, rather than asking God in His mercy to endow us with His gifts, we always strive to either hurt or do something that is wrong to that person. Ki a ma se lara awon ebun ni oniruuru kakaka ki agbadura fun ebun yi a ma se lara iru eni be. And the Lord has declared woe to such people. Let's see Isaiah 5:8-10. Oluwa ti ti wi pe egbe ni furu awon eyan bayi e je ke wa wo iwe Isaiah ori kejo ese karun. Isaiah 5:8-10. Iwe woli Isaiah ori karun ese kejo si ese kewa. Isaiah 5:10. It says, woe unto them that join house to house, that lay field to field, till there be no place that they may be placed alone in the midst of the earth. In my eyes, yes, said the Lord of hosts, of a truth, many houses shall be desolate, even great and fair, without inhabitants. Yea, 10 acres of vineyard shall yield one bath, and the seed of an homer shall yield an ephah. Egbe ni fun awon ti o ni ile kun ile fun ile ti fi oko kun oko ti si aye ko fi simo ki won pa le ni nkan wa ni arin ile aye ni eti mi ni Oluwa awon omo ogun so pe ni toto opo ile ni yo di ahoro ile nla ati didara laisi olugbe ni toto iwon akeri mewa ogbajara yo mu osuwon bati kan wa ati osuwon irugbin homeri kan yo si mu osuwon efa kan wa. We also see that what brought Lucifer down was position seeking. A ri pe ohun ti o mu ki Luciferi ki o deni ijakule ko deni lele o na ni lati ma wa ipo. Because he wanted to be like God. O fe dabi Olorun. And he planned to overthrow God. He planned to overthrow God and met his downfall. Ero okan re ni pe lati mu ki Olorun lati bu Olorun kuru lati gbera re gaju Olorun lo o si di eni lele. So it's important that all these hindrances, when we allow them in the church, when they prevail in the church, they are going to hinder revival. Gbogbo awon idiwo idena yi ti a ba faye gba ninu ijo Olorun o ma nsokunfa idena si isoji. What then is the mark of a true Christian? Ki wa ni ami obo Olorun tooto? What is the mark of a true Christian? Ki ni awon ami omo Olorun tooto? Let's open to Romans chapter 12. E je ka sibeli wa sinu iwe Rome ori kejila. Romans chapter 12. Iwe Rome ori kejila. Verse 9. Ese keson. Let love be without dissimulation. Abhor that which is evil and cleave to that which is good. Ki ife ki o wa ni aisetan. E ma takete si ohun ti se buburu. E faramo ohun ti se rere. That is the mark of a true Christian.
Ami omo Olorun to to ni eleyi. We must have love amongst ourselves. A gbodo ni ife laarin ara wa. We must not allow our love to be with hypocrisy. A o gbodo gba ki ife wa ki o gbodo je ki ife wa ki o je alaisetan ti o ni agabagebe ninu. We must ensure that when we say we love one, we are ready to even lay ourselves down for that person. Nigba ti aba wa so pe mo feran eni yi, a gbodo le fi emi wa lele fun eni na ti a fe. Verse 10, be kindly affectioned one to another with brotherly love, in honor preferring one another. Ese kewa oni ni ti ife ara e ma fi yonu feran ara yin ni ti ola e ma fe ni keji yin saju. We must prefer one another to ourselves. We must not want, when we see things that is meant for that is generally announced for a particular person, we must not want to have it. We must try as much as possible to prefer others to ourselves. We must do unto others as we want them to do unto us. A gboro ma fi enikeji wa siwaju nigba ton ba so pe nkan yi ti eni yi ni ta ma soju kokoro siru nkan be. We must rejoice in hope. Ki a ma yo ninu ireti. We must be patient in tribulations. Ki a mu suru ninu iponju. Must continue instant in prayer. Ki a si ma tesiwaju ninu adura gbigba. These are the marks of a true Christian. Awon ami ijomo Olorun to to ni eleyi. We must distribute to the necessity of saints. Ki a ma pese fun aini awon eniyan mimo. We must be hospitable. Ki a si fi ara fun alejo sise. All these are the true marks of a true Christian. Awon ami omo Olorun to to ni yi. We must, even when we are persecuted, we must not curse. We must bless those who persecute us. Awon ti won ba nre wa je tabi ton se ninu bi ni si wa ki a ma se sepe fun won sugbon ki a ma gbadura fun won. We must try as much as possible rejoice with those that rejoice. Ki a ma yo pelu awon ti yo. And weep with those that weep. Ki a si ma sokun pelu awon ti o sokun. These are all marks of a true Christian. Awon ami omo Olorun to to ni yi. We must be of one mind with one another. Ki a ni oka ni inu kan na si ara wa. We must not recompense to any man evil for evil. Ki a ma se fi buburu san buburu fun enikeni. We must provide honest reports about anybody. We must not backbite or begin to carry false rumors about people. Ki a ma se soro eyin, ki a ma so nti ko dara nipa enikeji wa. These are all marks of a true Christian. Awon ami omo Olorun to to ni yi. We will now examine ourselves and find out all these that I've listed, whether they really true reflect our lives or reflect what is going on within us. Ki a wa yi ara wa wo boya gbogbo nkan ti a ti fe nu ba yi boya n fara han ninu aye wa. If they are not, we will ask God in his infinite mercy to begin to allow these things to take foothold in our lives. Ti o ba fara han ninu aye wa ati laarin wa a gboro kepe Olorun wi pe ki o faye gba won. In that way the church will be revived. Ni ona yi gan ni ijo yo ti di yo ti gba isoji. When we look at what is happening today, we find out that scarcely can we find any church that is revived. Ti a ba wo to nsele lawujo Christian loni a ri pe ki a to le ri isoji ti o ki a to le ri ijo ti o gba isoji o so won die. They might be large in numbers. Won le pun o niye. But when you get closer to them, you'll find out that there are compromises everywhere. Nigba te ba wa sumo wa pe ki pe ki le ri pe agabagebe wa laarin won. And you find out that materialism has taken the order of the day. E wa ri wipe ohun ini aye yi o ti je gaba ti gba okan gbogbo won. But for us here that is clamoring for revival. Sugbon fun awa ti a npo ngbe fun isoji. We must begin to examine our individual selves. A gbodo bere si ni ma ye ara wa wo gege bi eyo eni kokan. Because there is no way that we can be revived if we have all these little foxes
still in our lives. Kò sí bí a ṣe lè gba ìsọjí tí a bá rí àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kékèké yìí nínú ayé wa. Even though the Lord has given our father and the Lord the mandate. Bó tilẹ̀ jẹ́ pé Olúwa ti fi ilé àwọn bàbá wa lọ́wọ́ ti kàn wọ́n nípa. But he can't do it alone. Wọn kò lè da iṣẹ́ náà ṣe. He needs faithful followers. Wọ́n nílò àwọn ọmọlẹ́yìn tó jẹ́ olótìtọ́. He needs those he can vouch for. Wọ́n nílò àwọn tí wọ́n lè gbẹ̀jẹ̀ wọn jẹ́. Because the way it is now, hardly can he vouch for anyone. Bí ó ṣe wà nínú ìjọ lónìí, bóyá ni wọ́n lè gba ẹ̀jẹ̀ ẹnikẹ́ni jẹ́. Because when we see, we begin to see things happening in the lives of people that he had already marked for revival, it depresses him, it makes him feel that there's no one ready for the revival. Nígbà tí wọ́n bá wo òye tí wọ́n rí àwọn tí wọ́n ti lérò pé wọ́n ti pèsè sílẹ̀ fún ìsọjí tí wọ́n rí ohun tó ń ṣẹlẹ̀, wọ́n mọ̀ wípé lótìítọ́ kò tí ì sẹ́ni tó ti pèsè ara rẹ̀ sílẹ̀ fún ìsọjí. So the only way we can be revived is by making sure that our personally we are revived, our home is revived, and the church itself is revived. Then can the nation itself be revived? Ọ̀nà tí a lè gbà ní ìsọjí ni pé kí a yẹra o gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, kí a gba ìsọjí yìí kí ó tún kúrò kalẹ̀ nínú ìdílé wa àti ní ìjọ Ọlọ́run nígbà yìí gan ni orílẹ̀ èdè lè gba ìsọjí. Because our nation today, all the answer to all that is happening in our nation today is revival. Ohun tí ó jẹ́ àdúrà sí gbogbo ohun tó ṣẹlẹ̀ ní orílẹ̀ èdè wa lónìí, òun náà ni ìsọjí. You find even those in the world that are not, once they go into most of these big churches, we find out that they are even being encouraged to continue in their evil ways. A rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ olórí nígbà tí wọ́n bá lọ sílé ìjọsìn, àwọn ilé ìjọsìn ńláńlá, wọ́n tún máa ń gbà wọ́n níyànjú kí wọ́n tẹ̀síwájú nínú iṣẹ́ ibi tí wọ́n ń ṣe ni. They make them sit on the high table, high places at the altar. They even call them to read the Bible and do all these things as if giving them the impression that what they are doing is right. Nígbà tí wọ́n bá débẹ̀, wọ́n á gbé wọn sí ipò iwájú, wọ́n á gbé wọn sórí òkè, wọ́n tiẹ̀ ti máa ń fàyè gbà wọ́n láti ka Bíbélì, eléyìí tó ń tọ́ka sí wípé wọ́n ń gbà wọ́n nímọ̀ràn wípé kí wọ́n tẹ̀síwájú ohun tí wọ́n ṣe dára. Whereas if they point out their sins to them, I'm very sure that they will have a repentant heart. Tó bá jẹ́ pé wọ́n sọ lójú wọn kò rò pé kí wọ́n fi ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá kí wọ́n fi hàn wọ́n, mo nígbàgbọ́ wípé wọ́n ò ní ìyípadà ọkàn. So it's important that for us here, we will endeavor and strive and make sure that we live an exemplary life, that when anyone comes in here, because we've caught up the fire of revival, they too will catch that fire. Ó ṣe dandan fún wa wípé kí àwa tí ó wà níbí kí á mú ìdúró wa láti lè gba ìsọjí yìí, nítorí pé tí àwa tí a wà níbí tí a bá gba ìsọjí, àwọn tí wọ́n ń bọ̀ láti ìta nígbà tí wọ́n bá dé sí àárín wa, àwọn náà ìsọjí yìí wọ́n á gbà bákan náà. What is the way out then? Kí wá ni ọ̀nà àbáyọ? The way out is for us to be sure of our salvation. Ọ̀nà àbáyọ náà ni wípé kí ìdánilójú ìgbàlá wa, kí ìgbàlá wa kí ó dá wa lójú. We must be very, very sure of our salvation. Ìgbàlá wa ó gbọ́dọ̀ dá wa lójú. What type of life are we living in the secret? Irú ìgbé ayé wo ni à ń gbé ní ìkọ̀kọ̀? It's not enough to pretend in church to live a holier than thou attitude, and while outside we are living a life that is not in accordance with the word of God. Kò dára ká wá sílé ìjọsìn kí a múra kí a gbé ká máa gbé ìgbé ayé ẹni ìwà bí Ọlọ́run nínú ilé ìjọsìn, ṣùgbọ́n ní òde ilé ìjọsìn kí a máa gbé ìgbé ayé tí kò tọ́, ìgbé ayé àgàbàgebè. We must truly dedicate our life to God. A gbọ́dọ̀ yí ara wa sọ́tọ̀ kí a fara wa jìn fún Ọlọ́run. We must live a total yielded life unto God. Kí a gbé ìgbé ayé tó jọ̀wọ́ ara rẹ̀ pátápátá fún Ọlọ́run. We surrender all. It does not matter whatever persecution or whatever we are going through. We'll just have our implicit trust in God and know that with our trust in God, God is able to see us through. Kí a jọ̀wọ́ ara wa pátápátá, kí a jọ̀wọ́ ìgbé ayé wa fún Ọlọ́run, kò ní ṣe ohunkóhun tí a lè máa là kọjá, kí a ní ìgbàgbọ́, kí a ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ pé ó lágbára láti mú wa làájá. Let us this morning begin to
talk to God, close our eyes and begin to talk to God. Ask God in his infinite mercy to help us to be revived. Our Father in the Lord told us that we must start praying to be revived from now till the 2nd of February. And if we have been doing it, I'm sure the Lord would have been revealing himself to us. So let's close our eyes and we'll begin to talk to the Lord. Which area, Lord, am I failing you? Which area, Lord, am I not living according to your will? Which area, Lord, am I still doing things that are solely of the world? Lord, let this earthly part of me that refuses to serve you, let it die this moment. Father, create in me a clean heart and renew a right spirit within me. Create in me a clean heart. Create in me a pure heart. A heart devoid of malice, devoid of envy, devoid of malicious things. It will profit me nothing if I gain the whole world and live worldly, and at the end, my soul is doomed. Father, Lord, this morning, I come the way I am and ask for your mercy to transform me. To totally transform me. Let's go back to Calvary where we can always turn our lives around again. Let's ask God that this revival must start with me. I must not hinder this revival. Whatever is in my life that is anti-revival, Lord, this day, Father, consume it with your fire. Let us ask God. Let us pray and ask God. He is more than willing to do. In Jesus' name we pray. Amen. Let's rise on our feet. We want to go into prayer session right now. We want to pray concerning that message. We want to pray concerning the message. A fe gbadura lori oro ti a si gbo. Let's come up again. Deke atusunka. According to that Psalm 85. Ninu iwe orin Dafidi, orin ogorin o le marun. Want to read from verse 4. Feka lati ese kerin. Turn us, O God of our salvation, and cause thy anger towards us to cease.
Will thou be angry with us forever? Will thou draw out thy anger to all generations? Verse 6. Will thou not revive us again, that thy people may rejoice in thee? Show us thy mercy, O Lord, and grant us thy salvation. Yiwa pada, Olorun igbala wa, ki o si mu ibinu re si wa ki o da. Iwa o binu si wa titi lai, iwa o fa ibinu re jade lati iran diran. Iwa ki yo ese kefa, iwa ki yo tun mu wa soji, ki awon eniyan re ki o ma yo ninu re. Olorun fi anu re han fun wa, ki o si fun wa ni igbala re. Amen. Amen. I told us last Sunday that you begin to pray from last Sunday till second Sunday of next month. For personal revival. For a subject arayne. Family revival. At a subject ninu idile. Which will ultimately affect our church, that is our revival, that God should raise up revival to in our assembly, in, that is in this assembly. Eyi ti yo wa ni pa daju daju lori ijo Olorun yen ni pe ninu ijo wa yi pe Olorun yo ti wa gbe isoje dede. We should also affect our nation Nigeria. Eyi ti yo ti wa ni pa lori orile ede wa Nigeria. Which I believe we also kindle the fire of revival in all nations of the earth. Eyi ti mo gbagbe bi pe yo ti wa mo yo wa mo ina isoje ki o ran kaakiri ni orile ede agbaye. And I told us specifically that if you don't take it serious, I repeated it on Thursday, that if you don't take it serious, the devil will accuse you. Mo tun wa so fun wa ni ojo Thursday to koja pe ti a o ba mu akoko adura yi ni okokodo pe satani yo fi wa sun. Praise the Lord. Hallelujah. Praise the Lord. And God has confirmed it. Olorun si ti fede re mule. Some people will just assume that I said it casually. Awon elomiran won ko le ro ninu won pe mo ko so la so sabe. No. Rara. God confirmed me to a prophet from very far away state to come and deliver the message. Olorun fi han fun iranse re woli re lati ipinle ti o jina rere lati wa je ise yi. Far away states. Ipinle ti o jina. And when the person was unable to come and deliver the message personally. Nigba ti eni yi ko le wa fura re lati wa je ise yi. For certain reasons. Fun awon idi kan. The person called me on the line. Eni iwa pe mi lori ago. Say, this is what God says. O wi pe o ti Oluwa sori. Say, I wanted to come before. Ṣugbọn mo fe wa fun ra mi tele. For certain reason, I will not be able to make it. Ṣugbọn nitori awon idi kan mi ko le wa. I said okay. Mo wi pe ko boro. You know what happened? Nje mo ti o sele. The person started to fall sick immediately. Eni yin se lo bere si ni se isan lese kese. It's an old prophet. Woja woli agba. And according to the person, he said, God said. Gege bi eni yan wi pe Olorun so wi pe. I send you a message to my servant. Pe mo ran onise lo si odo ranse mi. And you call him on the phone. O wa pe lori ago. Do you know who my servant is? Jo meni si ranse mi se bi. Said, you have offended me. O wi pe o ti se mi. Go to him right now. Lo to lo nisisiyin. And apologize. Ki o si lo bi toro fun idareje. And confess your sin and allow him to pray for you. Ki o si jewo ese re fun o, ki o si je ki o gba adura fun o. And he couldn't eat again. Won le je mo. And he couldn't speak very well. Won si le soro daradara. And he had to be here in Lagos by 12 midnight. Wọ́n ni wọ́n ní láti wá sí ìpínlẹ̀ sí orí ìpínlẹ̀ Èkó ní déédé aago méjìlá òru. And slept at the garage. Wọ́n sùn sí ibùdókọ̀. And he left the garage by 5 a.m. Wọ́n wá fi ibùdókọ̀ sílẹ̀ ní aago 5 òwúrọ̀. And reached here by 6 a.m. Wọ́n wá débi ní aago 6 òwúrọ̀. And
started to confess. O wa bere si ni jewo. Say, Lord, forgive me. Gbe Oluwa dariji mi. Forgive me. Dariji mi. And I was unable to attend to the person until 8:30 a.m. Mi o si le joju si eni yi titi fi di ago mejo abo woro. And he remained in the church praying. Ani na si wa ninu ijo o gbadura sibe. Why? Kini di? Few minutes to seven. Ni iseju melo si ago meje. I was led by the Spirit of God. Emi Olorun wa dari mi. I came to the altar here. Mo wa sori pepe ni. Another to pray. Mo fe gba adura. I was not led to speak to anybody. A o dari mi lati ba enikeni soro. Do I know the person? Somebody is here praying. Loti to mo mo pe enikan wa nibi to ngba adura. And I prayed till 8:30. Mo wa gba adura titi di ago mejo abo. What mommy said? Titi di gba ti mommy fi wi pe. You have a visitor. Any alejo. And be waiting since a.m. Once it in duro lati de ago mefa oworo. Then I decided to stop the prayer. Oh, meanwhile, at that particular time, God told me, my son, I've had you. He shared so many things with me. And when I attend the person, just the same thing God told me. Say, this is the message I have for this church. Well, I've offended you, this and that, this and that. And God used the person to all that is happening in the church to declare it and as a confirmation. Fo ifede mole ni igba to ya Olorun wa so mi pe o ba mi so opolopo ro pe opolopo nkan pelu mi ni igba to se pe ohun ti gba adura mi ni igba ti mo ma wa gere ohun ti Olorun ba mi so bakan na ni Olorun si fidi re mole lenu iranse re ti o ran waye o si so opolopo nkan ti o sele ni bi bayi gege bi ifo ifede mole if you see the eye of the person te ba ri oju eni na ha. He said, for the past 3 days, I have been sick. I could not see very well. I could not eat. I could not speak. This and that. Until after the message, the person recovered. Wọ́n ti bá rí ojú wa bó ṣe rí pé wọn kò wọ́n náà wò lè ríran dáradára, wọn ò lè jẹun, wọn ò lè sọ̀rọ̀ dáradára. Títí di ìgbà tí wọ́n fi jẹ́ iṣẹ́ yìí ni ó tó di pé wọ́n sórí àlàáfíà. And then after the message. Kété tí wọ́n sì jẹ iṣẹ́ náà tán. Said, you want to be going. Wọ́n làwọn ń lọ. Praise the Lord. Hallelujah. Thus says the Lord. Bye, ni Oluwa wi. My children. Eyin omo mi. Oreka shirik, I want you to pray for revival. Mo fe ki e gbadura fun isoji. If you don't pray for revival. Ti o ba gbadura fun isoji. The devil will accuse you. Satani yo fi o san. Right now. Nisesiyin. Because of the message. Nitori oro ye. Oreka from a far place. Lati ona to jinwere. At the message of today. Àti ọ̀rọ̀ tí a gbọ́ náà ni. Begin to pray for personal revival. Bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún ìsọjí ti ara ẹni báyìí. And family revival. Àti ìsọjí ti ìdílé. Call upon me right now. Pẹ́pẹ́ mi nísinsìnyí. And then we hear from heaven. Èmi yóò sì gbọ́ ní ọ̀rọ̀. And grant your request. Àti èmi yóò sì dáhùn ìbẹ̀rẹ̀. Orúkọ ṣáírí kò sókò, orúkọ ṣírí kò sókò bẹ̀. Lọ́kùnrúkọ ṣírí kò sókò bẹ̀ ṣí Rakurika sirika soko busidaba. Ereke purika sirika shidaba. Ereke purika sirika sidaba. Rakurika sairika soko busidaba. Ereke purika sirika shidaba. Purika sirika sirika soko busidaba. Rakurika sirika shidika sidaba. Rakurika sirika shidaba. Upakurika sirika shidaba. Ereke purika sirika shidaba. Rakurika sirika sikaba. Ereke purika siriko soko busida. Purika shiriko soko busidaba. Ereke purika shiriko soko busidaba. Rakurika siriko soko busi. Ereke purika siriko shidaba. Ereke purika shiriko soko busida. Purika sirika siko soko busidaba. Rakurika siriko soko busida. Rakurika sairiko soko bushida. Rakurika sairiko soko bushida. Rakurika sirika sidabu. Ereke purika sirika sidaba. Rakurika siriko soko bushida. Rakurika siriko shoba. Purika sirika soko bushidaba. In Jesus' name we pray. Urka
Open your eyes. Laoju re. The Lord is saying, Oluwa wi pe, this prayer, adura ye, is for your own good. Fun ire ara re ni. If you refuse to pray the prayer, ti o ba kuna lati gba adura ye, if anything happen, ti o ko ba sele, you should not blame him. Because it will visit all the nations of the earth. This end time, it will permit calamities, natural disasters. But those that are in him, he promised them divine protection. And therefore, right now, he wants us to pray this prayer aggressively. And as you pray this prayer, the Lord is saying, something will happen. Please, I beseech you, mercy of God, don't harden your heart against this message. Don't assume that I don't need a revival. I have everything, I have money. I am a big man. I am a cash madam. I beseech mercy of God, pray this prayer. Cooperate with God. Pray for personal revival and family revival right now again. Say, Lord, revive me. Revive my family. I believe you. For personal revival and family revival. Because I know that is my greatest need. And the need of my family as well. Cry out to him right now. And the Lord will hear from heaven. As he has promised. Rakurika sirika shidaba. Orika purika sirika. Aha. Bene. Rakurika sirika shidaba. Ereke purika sairika shidaba. Rakuri sahirika shidaba. Ereke puri sahirika shidaba. Rakurika sairiko sukobu shidaba. Ereke purika sairiko sukobu shida. Rakurika sairiko sukobu shida. Ereke puri kasirika shidaba. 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 Rakuri kasirika shidaba. Ereke puri kasirika shidaba. Orika puri kasairiko sukubu. Ereke puri kasairika shidaba. Upa puri kasairika shidaba. Ereke puri kasairika shidaba. Ereke puri kasirika shidaba. Ereke puri kasairika shidaba. Rakuri kasairika shidaba. Ereke puri kasairika shidaba. Rakuri kasirika shidaba. Ereke puri kasairika shida. Shirika hoba hora. Ereke puri kasirika shidaba. In Jesus' name we pray. Amen. Thus says the Lord. My children, I am in your midst. I am in this assembly to do some things. And I've started a new thing in your midst. Today, I want to do some things because I will raise all millionaires in this assembly.
And he will raise up men and women. Èmi yóò gbé ọkùnrin àti obìnrin dìde. As prophets and prophetess. Gẹ́gẹ́ bí wòlíì. I want to do great and mighty things. Mo fẹ́ ṣowó láti alágbára. And I've started it today. Mo sì ti bẹ̀rẹ̀ rẹ̀ lónìí. As you call upon me. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ké pè mí. I will answer. Èmi yóò dáhùn. For personal revival. Fún ìsọjí tara ẹni. And family revival. Àti ìsọjí tìdílé. Call upon me. Ẹ ké pè mí. Right now. Nísinsìnyí. And I will answer. Èmi yóò sì gbọ́. Sierra of hosts. Ní Olúwa àwọn ọmọ ogun wí. Peace be unto you. Àlàáfíà fún yín. That's another confirmation. Ìfìdímọ́lẹ̀ mìíràn tún rèé. It's left for you now. Ó wá kù sí ọlọ́wọ́. Whether to pray or not to pray. Bóyá kí o gbàdúrà tàbí o má gbàdúrà. If you don't need revival, tell God to give me a great revival. Tí o bá nílò ìsọjí sọ fún o pé kó fi fún mi. To visit me with a great revival. Pé kó fún mi ní ìsọjí ńlá. To visit my family with a great revival. Kó fi ìsọjí ńlá fi bẹ ìdílé mi wò. If you pray for me. Tó bá gbàdúrà fún mi. The Lord will reward you. Ọlọ́run yóò sọ ẹ́ ní èrè rẹ̀. That is if you don't need it. Ìyẹn ni pé tí ìwọ ò bá nílò rẹ̀. Ask for me. Bá mi béèrè fún mi. Orí kan ṣáírí kan, ó bá kórè kan ṣáírí.